When your heaven opens, ti ọrun yin ba si sefini o abusebuse. Latest testimony will follow. E bere si ni eri otun. When ever nigba ti ọrun yin ba si. If you are able to enter this month, ta ba le wonu osu kerin yi, you have every right, eni gbogbo eto, to tell your father, lati so fun baba yin, let my heaven open, pe baba je ki ọrun mi o si. As the Lord liveth, bi Oluwa ti nbe, I prophesy to your life, mo so tele si aye yin, I decree as a prophet of God, mo pa ni ase gege bi woli Olorun, this month of April, mo ni ninu osu kerin yi, this 4 months, ninu osu kerin yi, month of international breakthrough, osu alaja lo soke oko, I declare, mo pa ni ase, into your life, sinu aye yin, I prophesy, mo so tele, heaven will open for you. Yo,